adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kí èmi àtẹ̀yin kí a rí ọjọ́ òní, ọba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, tó ní ká má ṣe gbẹ́kẹ̀lé nìkan láyé. Ẹ má bínú, mi ò mọ orin kọ ni, ó ní àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Mo kí gbogbo ọmọ Yorùbá, most especially lálẹ́ yìí àwa ọ̀dọ́ Yorùbá. Olúwa jẹ́ ká dàgbà kátàgbà àdà o. Ẹjá bira wa léèrè, ṣé Nàìjíríà fẹ́ ká dàgbà? Àwa èwe ìwòyí, àwa ọ̀dọ́ ìwòyí. Olúwa jẹ́ ká dàgbà kátàgbà àdà o. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àníṣe ló pọ́n. Yorùbá ẹ̀já dìde. Bídí bá bàjẹ́ tó tonídìí ni ó dà. Kí yín gẹ́gẹ́ bí ìkan nínú ojúlówó ọmọ Yorùbá, mo kí yín gẹ́gẹ́ bí ìkan nínú ọmọ àyèyè tó ń fẹ́ ìgbáyé gbádùn fún ìran Yorùbá. Mo ní mo kí yín o. Láti ìlú Èkìtì ni mo ti ń kí yín. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, tẹ́ ẹ dúró nídúró pé ìran Yorùbá gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pé ìkólọ wa gbẹ́dọ̀ padà wálé. Ohun tí àwọn àtọ̀húnrìn wa jí lọ́wọ́ wa gbẹ́dọ̀ bá padà. Mo kí yín lórúkọ bàbá wọn bàbá. Mo máa kí ọmọ Yorùbá nílé lóko lórúkọ bàbá àrólé Awólọ́wọ̀ wípé àjíǹde ara yóò máa jẹ́ o. Mo wá forúkọ bàbá Akíntóyè àrólé Awólọ́wọ̀, mo wá fi kí gbogbo ọ̀dọ́ Yorùbá lọ́kùnrin lóbìnrin bí ẹ kú dédé wò yìí. Adániwáyé rán mi sí yín láṣàlẹ̀ yìí. Àwa tá a wà nílé òòṣà májàsọ́lá kàkà kí Olódùmarè aníyìkáyé, ẹni tí ayé ń tì sínú igbó tí ń tira rẹ̀ sọ́nà, àjọ̀nú tí ń siwó nílé àná. Mo fi kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pátápátápátá pé àkókò tó láti jí lójú oorun. Ọ̀rọ̀ náà ti débi tí ológun ti gbé ń sá. Most especially we the youth of Yoruba Kingdom. We the youth of Yoruba Kingdom. Ọ̀rọ̀ wa ti débi tí ológun ti gbé ń sá o. Ara òrókùn, ara òrẹ́dìyẹ. Èkìtì àwí kí ayé ti ṣe yìí sí o. Èkìtì kété, Èkìtì jákèjádò, kí ayé ti ṣe yìí sí o. Èkìtì kété. Mo wá ní gbogbo Yorùbá lápapọ̀, kí ayé ti ṣe yìí sí o. Yorùbá kété. Gbogbo ọmọ Odùduwà lápapọ̀, kí ayé ti ṣe yìí sí o. Yorùbá kété. Ẹ má jẹ́ tẹ̀ra wa jẹ. Ọ̀rọ̀ wa ti débi tí ológun ti gbé ń sá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wálé, Sarah Tóyìn, Ọlá Olúwa Tóyìn. Gbogbo yín ni mo kí, Fatai Mutiu, Kenny Olúwọlé Johnson, brother mi Shakiru Azeez. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ọmọ Yorùbá, most especially my message tonight is for the Yoruba youth. It is for the Yoruba youth. Ẹ jẹ́ dìde. Most of us
tí ẹ tí gbóòórùn tó ń pè ní òmìnira rí. This is time for us to get up and fight for our freedom. Ẹ̀yin tẹ́ ẹ jèrè òmìnira rí. The majority of Yoruba youth tó jẹ́ pé inú ìpọ́njú làwọn bàbá yín bí yín sí. Inú hílàhílo ni wọ́n bí yín sí. This is time for me and you to get up. Brother mi Saidi Tola, you are welcome. Ìyá mi Adéọlá Adùnní. Àgbàrá yìí fòkòtò eré ayé yóò ní fòyìnrú tí n bá parí program máa pè yín. Àkókò rẹ̀ láti dìde. Àwọn kan tí ń fọjú alẹ́ wọn bá ayé yín jẹ́ ẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀dẹ̀ ń wòran. Àkókò rẹ̀ láti dìde. Àwọn wọ̀nyẹn wọ́n jèrè free education. Àwọn yẹn wọ́n ti ní ìrírí òmìnira rí. Àwa yìí atẹ́gùn ẹ̀ làwọn fẹ́ sí àwa. Tẹ́ẹ̀mù tó yẹ káwa náà jókòó ká máa jèrè òmìnira Buhari yẹn mọ́ wá ń dì í. Ṣebí àwa náà ṣì gba free ẹ a sì gba ìwé lọ́fẹ̀ẹ́ báírò lọ́fẹ̀ẹ́ ìjòkó lọ́fẹ̀ẹ́. Àwa náà sì nípìn nínú free head. The majority àwọn tó dìde lẹ́nìí tẹ́ ń pè ní bàbá tẹ́ ń pè ní ìyá. Àwọn bàbá yín ti sìn wọ́n. Wọ́n tún fẹ́ kí ẹ̀yin náà kẹ́sìn àwọn ọmọ wọn ni. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde. Fight for your freedom. Àkókò tó láti jèrè. Àkókò tó láti gbégbé ayé ìrọ̀rùn. Nígbà tẹ́mi bá lórí ọ̀fẹ́ tọ́rọ̀ bá pa àwọn òbí mi méjèèjì papọ̀ ń gbà yẹn lọ nígbà tẹ́jì wà láyé tẹ́ bá sọ̀rọ̀ lọ tó sọ̀rọ̀ bọ̀ màá wá ní màá mi bàá mi ẹ wo ìgbé ayé tẹ́ máa gbé tí ó dògùn sínú ayé àwọn ọmọ lọ́jọ́ ọ̀la ẹ má gbé o èmi ò ní bá yín jìyà títí yín o kì í ṣe kẹ́ ẹ dá ọ̀ràn lẹ̀ tán kí ẹ̀yin wá lọ kémi wá máa rí ẹrù ọ̀ràn káàkiri o wọ́n wá ní ọmọ ibo ló ti rí ọ̀rọ̀ burúkú yìí mo á ní ẹ̀yin náà lọ sọ wípé òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ni àwọn bàbá yìí ń fọjú alẹ́ wọ́n fi ń bayé ọmọ Yorùbá jẹ́ ẹ dìde ẹ̀yin ọ̀dọ́ àwọn àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá láti primary school wọn dé standard 1 standard 2 àbáwọn náà ṣe ń pè àwa òde báyẹn tó fi dé kọ́lẹ́jì dé yunifásitì àti yunifásitì bẹ̀rẹ̀ ọ̀fẹ́ ni o ìgbé ayé ìgbádùn ni o wọ́n tún pè kínní kan ní bọ́dì èmi àti bàbá mi kan jọ ní conversation ní àwọ̀ àárọ̀ èní bàbá yẹn dẹ̀ ń bá mi sọ̀rọ̀ mo débi kan mo dẹ̀ bú sẹ́kú mo ní kí ló dé tí mo pẹ́ wá sáyé bàbá yẹn ní òun wá jókòó nígbà tó ń jáde ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday tó kọjá òun wá wo ìgbà tó ń wà ní boarding ayé tí àwọn ń jẹ nígbà táwọn wà ní boarding school ayé tí àwọn ń jẹ nígbà táwọn lọ́wọ́ tó ń jẹ́ bàbá rere fún wọn ayé tí àwọn ń jẹ nígbà tí Yorùbá tó sì wà lórí orísun wọn òun wá kọ́ pí ẹ̀mọ́ tí à ń là kọjá lẹ́nìí òun wá rí wípé the majority ọmọ mẹ̀kúnnù lóde òní ìgbé ayé ìnira náà gbé bàbá yẹn ló wá wo lọ síwájú wá wo lọ sẹ́yìn pé no wonder tí yahoo boy fi pọ̀ tí àwọn ọmọbìnrin wa ya olóṣòwò kọ̀ Yoruba youth, this is time for me and you to stand up and fight for our freedom. Àwọn bàbá 80
bàbá 76 bàbá 96 wọ́n ti ń fojú alẹ́ wọn báyé yín jẹ́ ẹ dìde o. Let me tell you one thing. Ìgbà kan ní 419 rè 419 tó ń rè ẹ̀ mà àwọn tó ń lò ń gbà yẹn lọ́hùn 419 ti lọ kílẹ̀ lẹ́wọ́ wà ń tà sí ṣé yahoo ni yahoo yẹn náà máa tún lọ kílẹ̀ máa dé bá majority àwọn tó ṣe yahoo tó ṣe 419 gbà yẹn lọ́hùn ta ní 419 ní 419 ní 419 ní majority of them lẹ́nìí tó fi 419 ló gbà majority of them lẹ́nìí fọgẹ́ kílẹ̀ tí pé gateman ló ṣe èyí tí ò rí gateman ṣe ti fi bínú para ìdànù. Ìwé dára púpọ̀ ẹ̀yin ọmọ ayé ẹ̀ka ẹ mọ̀ pé mi ò mórí kọ pé ẹ̀kọ́ dára púpọ̀ nígbà tí ẹ̀kọ́ níyì ní ilẹ̀ Yorùbá ṣùgbọ́n ti today nǹkan Nàìjíríà ti dojú ẹ̀rú ẹ̀yin ọ̀dọ́ Yorùbá. Let me ask you one question and I want you to ask yourself that question. Èrè wo lè jẹ́ nínú Nàìjíríà láti gbà tójú yín ti gbọ́ràn. Èrè wo bàbá yẹn sọ̀rọ̀ débi kan tó dẹ̀ sẹ́ni pé tí o bá mú owó lọ sí báǹkì ní ìgbà títí wọn àwọn á máa tó bá mú 5 naira lọ sí báǹkì tó bá máa tó bí oṣù méjì kankan máa gorí owó yẹn ṣùgbọ́n lóde òní tó bá mú 10,000 lọ sí báǹkì 10,000 yẹn kò ní pẹ́ bẹ́ẹ̀ mọ́ torí báǹkì ọmọ ajá ní owó báǹkì ò lé mọ́. Yorùbá youth ẹ dìde. Àwọn bàbá yìí ti tì wá wọnú ìgbèkùn Fúlàní and they don't want us to live. They don't want us to have a freedom. Torí nínú àbàwọ́n nínú ẹ̀gbin nínú ìdọ̀tí nínú jìbìtì nínú olè Nàìjíríà làwọn ti ń jẹ ọmọ mẹ̀kúnnù lórógo. Àwa mẹ̀kúnnù náà dẹ̀ ń lò láti bá yí ara wa jẹ́. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́ ẹ̀yin láyé owó ṣe pàtàkì lójú yín ayé tí yín ò ṣe pàtàkì lójú títí wọn. This is time to say no to Nigeria. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde. Don't partake in any poster kankan nílẹ̀. Tẹ́bá ní kẹ́ wá ṣe nǹkan kan fún Nàìjíríà ẹbí wọ́n léèrè pé láti gbà tẹ́tí pariwo Nàìjíríà létí wa èrè wo làwa tiẹ̀ jẹ́ ń bẹ̀. Bàbá yẹn ní ọdún nígbà tọ́mọ mú un dé Amẹ́ríkà ló mọ̀ pé lóòótọ́ àwọn ọmọ Amẹ́ríkà tó máa sọ pé God bless America ó ní tán rí tájí láàárọ̀ kùtù pé God bless America. God bless America. Kí ni Nàìjíríà ṣe fún yín? Tẹ́ ẹ fi máa sọ pé God bless Nigeria. Orílẹ̀-èdè tọ́lọ́run ò dá. Orílẹ̀-èdè tọ́lọ́run ò mọ̀. Orílẹ̀-èdè gan tí ń ja Ọlọ́run lólè tí ń yí iṣẹ́ Ọlọ́run padà. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá mò ń pè yín o. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá mò ń pè yín. Tí àwọn bàbá yẹn bá ní ẹ dákẹ́ tẹ́ ẹ bá dákẹ́ tí yín bá yín. The Fulanis lójoojúmọ́ náà kó àwọn ọ̀dọ́ títí wọn wọlé Yorùbá láti kọ́ka yín láti bayé yín jẹ́ kẹ́yìn lè di ẹrú wọn. Mo wo fídíò ọmọbìnrin kan it is a Hausa man Hausa ladies tó ń sọ̀rọ̀ wípé gbogbo ń tẹ̀ ń rí yẹn o religion yẹn o àwọn Fúlàní ń lò ní o láti kọ́ka Hausa people o eléyìí ni o wọ́n fi ń ta àwọn èèyàn wọn jẹ ní pé everything all the Hausa land tẹ́ bá ti gbọ́ emir Fúlàní ni all the governor Fúlàní ni this Fúlàní ni pé wọ́n ti kọ́ka àwọn náà fẹ́ bọ́. Nígbà tí Fúlàní bá sọ pé àwọn fẹ́ bọ́ nínú ogun Fúlàní kí lẹ́yìn ọ̀dọ́ Yorùbá ń dúró wò. Let me tell you one thing. It is a fake. It is what? Fake. Tí àgbà Yorùbá kan máa ń dárúkọ unity in Nigeria. We are one in Nigeria. It is a fake. We are not one. Wọ́n rí owó ń bẹ̀ ni wọ́n fi owó tọ́rí ẹ̀ wọ́n fi ń bayé yín jẹ́. Wọ́n fi ń bayé yín jẹ́ ìwọ ọmọ iye ọdún tó ti jáde iléèwé o.
ó padà lọ́gọ̀ kádà ni o àwọn bàbá tó sáì kọ́ńtàtì báyé yín ṣe rí kó tó jáde làwọn ti ríṣẹ́ kó tó jáde ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tẹkẹ́nítẹ́kẹ́ dìbò bọ̀lẹ́kìtì ẹ̀wà lẹ́jẹ̀ lálàá ló ẹ̀wà wọn á kó iléeṣẹ́ lẹ̀ tá a máa ṣẹlẹ́ẹ̀tì ni ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ fọwọ́ ara yín túwọ̀ ara yín ṣe say no to this old fool mi ò bú wọn ṣùgbọ́n wọ́n ń ba nǹkan tó dára jẹ́ mọ́ wa lára old fool tí wọ́n mígù pẹ̀lú Fúlàní ìpa tí Fúlàní pa Yorùbá wọ́n rí ògo wa tí Fúlàní gbà wọ́n orí ohun àlùmọ́nì wa tí Fúlàní kówó orí torí pé àwọn Fúlàní fi atẹ́kùn sí wọn lára wọn ní ẹ máa fìyà jẹ wọn lọ ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde ẹ dìde this is time for us to fight for our freedom the Yoruba youth this is time for us to fight for our freedom inú pákàlékelẹ tí ń jayé o iṣẹ́ tó ń ṣe tó lè fi yan gàn pé ibi tí mo ti rówó rèé the police Nigeria police and yahoo boy wọ́n di ọ̀rẹ́ àpàpàǹdodo ọlọ́pàá tẹ́ bá ti rí lẹ́nu ní ojú ọ̀nà àwọn ọmọ yahoo náà dúró dè ọlọ́pàá Nàìjíríà máa gbé POS dání you can make transfer now if you no hold your ATM card Yoruba youth that is not our culture àwa ò jogún ìyẹn lọ́wọ́ àwọn bàbá wa máa ń ṣẹ́rìsì orúkọ wọn ní orúkọ rere wọn ló sàn ju wúrà àti fàdákà lọ not that they don't need money they need money but wọ́n sì ṣẹ́rìsì orúkọ yẹn kò sí tó kan Nàìjíríà that is why we the youth agbẹ́dọ̀ dìde kájà fún òmìnira wa kí ẹ̀yin náà tiẹ̀ tọ́ kí àwa náà tiẹ̀ tọ́ tẹ́ pè ní òmìnira wò ìgbé ayé ìrọ̀rùn me and you must say no to Nigeria àkókò náà rèé ọ̀dọ́ ìlú lágbára ìlú ọ̀dọ́ ìlú you can change and you can ẹ má jẹ́ sọ èkejì ẹ̀yin ọ̀dọ́ ẹni la fi ń kọ méje let us reject Nigeria totally ọmọ ológo wa ti wà nínú ìhòhò àràṣọwọ ọmọ onílé wa inú òtútù nínú ọyẹ́ ní Nigeria sáwá sí let us ask ourselves a question big question kí ni mo ti jàǹfààní nínú Nàìjíríà kí ni Nàìjíríà ti ṣe fún mi the Fulani man send their own youth to our land wọ́n ní mission ẹ̀yin ọ̀dọ́ wa ẹ jí lójú oorun o ẹ má sùn there is no security Nigeria security can deliver us assignment wọn ni in Nigeria police in southwest Nigeria Fulani ló kọjú mbẹ army Fulani ló kọjú mbẹ immigration ni Fulani ló kọjú mbẹ civil defence Fulani ló pọ̀jù mbẹ̀ àwọn bàbá títí wọn ó dẹ̀ ti gbèsè wọn lọ́kàn wípé that land agbẹ́dọ̀ gbà lọ́wọ́ wọn agenda àwọn bàbá títí wa ni wípé àwa máa ń gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni what did not belong to us we claim it if they don't want to release it in easy way we kill them that is why you see them tó fi kó àwọn ọmọ wọn bọ̀ lọ́dọ̀ wa lójoojúmọ́ ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde ẹ padà lẹ́yìn àwọn bàbá yìí àwọn ọ̀jẹ̀lú ọ̀ràlú abàlújẹ́ akótilétà arúgbó àgbàlagbà kó má bàa di àbámọ̀
Let me give you one example that everybody know. Election tó ṣe lọ l'Èkìtì. Ẹ gba 10,000 ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ gba 20,000 ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n gba 20,000 wọ́n ṣe bẹ́ẹ̀ tán. Ọbẹ̀ tán ọwọ́ wọn bọ́ sí kòròfo. Àwọn tó ní kan fún gbọ́ ẹ gba 20,000 ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n pariwo wọn ò rí títí wọ́n rò mọ́. Ẹni máa di billionaire nínú àwọn òjèlúwó ti di billionaire. Ẹ̀rẹ́ tẹ̀sẹ̀ tó lòdò 10,000 náà ni. Ètò gbowó jù ní 20,000. Irú orílẹ̀-èdè tí a bá ti ń ṣe irú ẹ̀ ọ̀dọ́ ló máa ń fara fàjù. Ẹ dìde o. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde. Àkókò rẹ̀ láti gbára wa kò nínú ìgbèkùn. Àkókò rẹ̀ láti sọ fún àwọn bàbá yẹn pé no, we don't want Nigeria anymore. Àkókò rẹ̀ láti sọ fún àwọn bàbá yẹn pé no, we need our freedom. Àkókò rẹ̀ láti sọ fún àwọn ọba ilẹ̀ Yorùbá pé we the Yorùbá a fẹ́ padà sórísun wa. Àkókò rẹ̀ láti sọ fún àwọn ọba yẹn rẹ̀ àtàwọn àgbààgbà pé ìwé Nàìjíríà àti fàyà. Ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde o. Ẹnu ẹni la fi ń kọ mẹ́jẹ. Àwọn aríjẹ ní màndàrú òfẹ́ káyé yín ó nítumọ̀. See the system of education. See the security system. Àwọn mọ̀ pé méjèèjì yẹn ó ti mẹ́hẹ́. Wọ́n dẹ̀ máa dàárú ni. Mo sọ fún bàbá kan ní around 1993 tí wọ́n bẹ̀rẹ̀ sí dá private university lẹ̀. Mo ní àwọn wọ̀nyí wọ́n máa ṣe kíní private university yẹn tán dálẹ̀. Wọ́n á wá sọ ti eléyìí ọmọ mẹ̀kúnnù máa lọ wọ́n wá sọ dìdàkudà. Àwọn ọmọ títí wọ́n á máa lọ sí private yẹn. Eléyìí tí ò fẹ́ lọ ní Nàìjíríà bíbẹ̀ á gbòkè òkú lọ. Mo ní this system, it is a mẹ̀kúnnù that will suffer for it. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ọ̀dọ́ ẹ dìde. Ẹja sọ fún àwọn ọba yẹn pé no, we can defend our land. We don't want Fulani, we don't want Hausa, we don't want Igbo in our land anymore. This is time for us to fight for our freedom. Our freedom láti padà sí orísun wa. Orísun Yorùbá ò gbẹ́dọ̀gbẹ́. Ó kù sọ́wọ́ ẹ̀yin ọ̀dọ́. Àwọn bàbá yẹn ti ya tó fẹ́ yà lójú torí ojú kòkòrò ó lè àìnítẹ́lọ́rùn. Àwọn bàbá yẹn ti ya tó fẹ́ yà. But we, the youth, this is time for us to arise. This is time for us to stand up and wake up and fight for our freedom. Nigeria is not a country. Nigeria is business empire for British and Fulanis. Nigeria is not a country. It is a business empire for the British and Fulanis. That is why you see they say that they want to organize another 50 years amalgamation. Ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde. Aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Mo máa ń sọ dáadáa pé òun rere ò ní fẹ́ kán ṣe òun. It is ènìyàn that we decide pé mo fẹ́ ṣe rere. Òmìnira yìí wá ní ìrọ̀rùn. Òmìnira kì í ṣojúbọ̀rọ̀. Wọ́n yóò bá ní pé ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́ ẹ dìde. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde àkókò rẹ̀ láti jà fún òmìnira wa. Ẹ má gbọ́ tàwọn bàbá yẹn mọ́ o. Wọn ò nífẹ̀ẹ́ yín o. Tẹ́nìyàn kan bá sọ pé wọn Afẹ́nifẹ́re, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá o. Fáìlì Afẹ́nifẹ́re nígbà tí bàbá Abraham Adésẹ̀yà máa kú kòkó lẹ̀, ó ti kó lọ bá Awólọ́wọ̀ lóde ọ̀run náà. Ẹ gbọ́ mi bí? File all the document for Afẹ́nifẹ́re. Bàbá Abraham Adésẹ̀yà ò kó lẹ̀ fún wọn
torí bàbá yẹn ti mọ orú ènìyàn tó ń fẹ́ fi lélẹ̀ fún all the document kò release ẹ̀ fún ó ti lọ hand over f'Awólọ́wọ̀ lóde ọ̀run. That is why you see them. Fulani is killing the Yorubas youth. Wọn ò lè sọ̀rọ̀. Fulani pa ọ̀dọ́ Yorùbá bó ṣe wù wọ́n. Rape wọn bó ṣe wù wọ́n. Wọn ò lè sọ̀rọ̀. Ohun tán wá ní how to get oil block at age of 82 years. At age of 78 years. Ẹ̀yin ọ̀dọ́ lẹ̀ Yorùbá ẹ dìde. Àkókò rẹ̀ pé fún ẹ̀yin ọ̀dọ́ láti gbára yín kò nínú ìgbèkùn. Tẹ́nìyàn kan bá sọ wípé pé inú ìgbèkùn kọ́ lẹ́wà wọ́n ń tàn yín ní inú ìgbèkùn lẹ́wà. Tẹ́nìyàn kan bá sọ wípé you are living normal life ẹ sọ fún pé no ẹ̀ ń tàn wá ní inú ìgbèkùn láwà. Tẹ́nìyàn kan bá sọ pé bó ṣe yẹ kó rí lórí ẹ sọ wípé no inú ìgbèkùn láwà. Mo sọ wọ́n fẹ́ sọ wá di babiala torí Ọlọ́run babiala sírí ààbò babiala malumọjẹrì babiala gbogbo ọ̀dọ́ Yorùbá babiala wọ́n fẹ́ sọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá dé babiala ní àlùmọ́jẹrì we must say no to that. Àkókò òmìnira wa rèé láti dìde gẹ́gẹ́ bí ọmọ akin. Àkókò tí àwọn bàbá yẹn bá fèlè wa. Tí àwọn bàbá yẹn bá fèlì wa ṣó yẹ ká fèlì ara wa ni. Tí àwọn bàbá yẹn bá já wa kulẹ̀ ṣó yẹ ká jára wa kulẹ̀. Tí àwọn bàbá yẹn bá sọ wípé ayé ìyà lé àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wá lé ayé wa jẹ ṣèbí àwa ló yẹ ká sọ wípé àwa ayé ìyà o. Kò sí bí ọ̀bọ ṣe torí tìǹà kí o ṣe ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde. Wọn ò fẹ́ wa. Wọn ò fẹ́ wa. The Fulani know that we do not have a leader, but we can be our own leader. Mo bẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde o. Bàbá yẹn kọ àwọn ìtàn kan fún mi lẹ́nìí tó ń sọ àwọn tó ti bẹ̀rẹ̀ sí rí ayé gbé at age of 22, 24, 25. At age of 25 ṣé 25 àbí 24 ni Ọbásanjọ́ ti ń jèrè Nàìjíríà bọ̀. Àwọn kan 24 èyí tó dàgbà jù nínú wọn ní 29 ọmọ 40 years 42 45 ó sì wà lọ́dọ̀ òbí ẹ̀ tó jẹ́ pé òbí ló ń bọ̀. Ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde ẹ dìde. Ọlọ́run ò dá wa fún ìnira ẹ má gbà ká mú òṣì. Gbogbo ìgbé ayé tá à ń gbé ìgbé ayé ìnira ní Nàìjíríà ló kó wọnú kádàrá wa. We must reject it. Yorùbá land must have freedom. Àkókò tó yẹ káwa náà dìde rèé Bami ambassador àgbàrá yìí fòkòtò ìrí ayé yóò ní fòyínrú. Ọmọ ní wọ́n máa ń sìnkú ìrókò ẹ̀yin lẹ́ máa sìnkú gbogbo àwọn ọ̀tá tó bá bínú sí yín. The Yorùbás àgbègbè ayé nọ́mà o àgbègbè ayé nọ́mà ẹ lọ sí gbòòrò. Mo sọ wípé mo rìn lánàá mo tún ti rìn díẹ̀ lénìí. Gbogbo wa là ń pariwo pé this is not normal but we are afraid to fight for our freedom. Àwọn tó dẹ̀ ń bayé ọ̀dọ́ jẹ́ wọ́n dẹ̀ ń bayé ọ̀dọ́ jẹ́ lọ. Ọ̀dọ́ ló máa gbára wọn kó nínú ìgbèkùn. Majority àwọn tó ń deny Yorùbá ní freedom to today free education Awólọ́wọ̀ náà lọ. Wọn ò jìyà rí láti gòkè. It is me and you to say no to them. It is me and you to say no. Àkókò rẹ̀ láti dìde ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ ni wá a lè sáré, ọ̀dọ̀ ni wá a lè fò. Ẹ má lu agbára yín síbi tí ò yẹ kẹ́ lọ sí. Ẹ pẹ̀yìn dà sí àwọn ọ̀jẹ̀lú ọ̀ràlú abàlújẹ́ tí ò fẹ́ yín fún ọjọ́ ọ̀la tó dára. Mo bá yẹ kó pàdé ó ní kò wù mí kí n máa ṣe yahoo yahoo
bàbá Èkìtì mi ò lè jalè mo wá ní jọ torí Ọlọ́run kí ni ìyàtọ̀ láàrin yahoo àtolè ẹgbọ́n ẹ̀yin alọ́gbọ́n ẹ̀yin onímọ̀ ṣé ìyàtọ̀ wà láàrin yahoo àtolè ìwọ fi bẹ́rù ẹni tó fi ìbọn gba owó olówó ìwọ fi kọ̀ǹpútà gba owó olówó kí ni ìyàtọ̀ láàrin yahoo àtolè Yorùbá nọ́mbà àwọn tó ṣe yahoo ní Nàìjíríà àwọn ọmọ wa ló pọ̀ jù mbẹ̀ ẹ dìde mami Eunice Adélẹ́yẹ àánú máa wá yín rí lórúkọ tí bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́ àánú máa wá yín rí mà àánú àfọ̀hún nínú ayé yín mà this is time àwọn ọmọ wa ò ní tìjú mọ́ I'm available Yorùbá tó jẹ́ pé onítìjú ni wá tẹ́lẹ̀ tá a máa sọ pé àá ti gbọ́ pé wọ́n bá mi nírú kan báyìí tẹ́lẹ̀ tí la máa fi ń gbọ́ oògùn owó náà ojúkorojú la máa fi rí tẹ́lẹ̀ la máa fi gbọ́ pé wọ́n ń gbé èèyàn ṣe oògùn owó social media lẹ́ni wà á máa gbọ́ wọ́n gbá orí lọ́wọ́ pásítọ̀ o wọ́n bá orí lọ́wọ́ ìmáàmù o wọ́n bá orí lọ́wọ́ àfáà o Nàìjíríà sọ gbogbo ọmọ Yorùbá di wèrè ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde this is time for us to fight for our right àkókò òmìnira láwàyè kò dẹ̀ gbẹ́dọ̀ fòwárù àkókò deliverance wáre àkókò tí ilẹ̀ Yorùbá gbẹ́dọ̀ gba òmìnira tó gbẹ́dọ̀ gba deliverance rèé. Let all the elders in Yoruba land know that we need our freedom. We are tired for Nigeria. But we, the Yorubas, we refuse to bá apànìyàn gbélé mọ́ tí ń dú ènìyàn bí ẹni dú ẹran. Nínú àwọn bàbá wa àti àwọn ìyá wa tó ṣe program, àwọn Yoruba World Media, mo wá rí àwọn ọ̀rọ̀ tó ń gbé jáde ńbẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa Jonathan wọ́n play Jonathan níbi tó ti sọ wípé there is nothing like a unity in Nigeria ṣé ó parọ́ ni ó kò tí Awólọ́wọ̀ ó kò tí Amadu Bello ó kò tí Nnamdi Azikiwe they know pé àìṣeyọ kan àìṣeyọkọ ẹ̀yin àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ìgbé ayé ìrọ̀rùn ló yẹ ká máa gbé what àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ìgbé ayé ìrọ̀rùn ló yẹ ká máa gbé mo ń sọ fún yín kí ni táìmù báyìí nígbà táwa ń ṣe kékeré tá à ń bọ̀ táwa ní primary school this is 10 àwọn mọ́tò kọjá máa ń gbéra lọ́dọ̀ wa nígbà yẹn ni pé wọ́n ń lọ Ìbàdàn ọjà tán máa tà ní àárọ̀ ọ̀la ní Ìbàdàn táìmù iná máa gbéra lé Èkìtì àwọn míì máa gbéra láago 12 tó bá wá dọwọ́ ìdájí àwọn tó lọ ta ọjà yẹn gbà tó bá ta ọjà yẹn tó wá tún gbé wọn padà wá tó bá dọwọ́ onífẹ̀rẹ̀ bí aago 3 àwọn mọ́tò Èkó a máa load láàárọ̀ kùtù yẹ hànù náà máa pariwo wọ́n á máa tẹ̀ hàn wà á ti mọ̀ pé mọ́tò Èkó wọ́n ń load lọ́wọ́ torútorú ní ìran Yorùbá ń rìn torí ìran Yorùbá yìí jìyàn pa but Nigeria turn us to criminal Nigeria ò jẹ́ kí ìran Yorùbá ó ní ọjọ́ ọ̀la mọ́ mo bá ìkan nínú àwọn àgbà ọ̀jẹ̀lú lẹ́kìtì pàdé mo wá sọ pé sà nígbà tẹ́yìn ṣe ọ̀dọ́ ṣé bí òun kan ṣe rí lélẹ́yìí ó ní kí n má fi ìgbà títí wọn wé ìgbà tòde òní mo ní ìsókè ọkọ̀ Nàìjíríà ń wà padà sẹ́yìn ni kò lọ síwájú ṣèbó yẹ kí nǹkan máa dára sí ni
kí ìkan máa dára sí ká ní wow 2024 ó máa bẹ́tà 2023 ká tó bọ́ sí 2025 pé 2025 tún bẹ́tà 2024 but kò rí bẹ́ẹ̀ ọkọ̀ Nàìjíríà ń wà sẹ́yìn ni mo ní sàṣeyẹ kó rí bẹ́ẹ̀ mo ní nígbà á mọ̀ pé ẹ fẹ́ kí àwa tá a dé lẹ́yìn yín ó ṣoríire ẹ wá kó owó tó yẹ kó dídí ìlú kan fi ṣoríire ẹ̀yin á wá kó sínú àkáǹtì yín ẹ wá lẹ́ẹ̀kọ́ lé iṣẹ́ kan lẹ̀ ẹ wá gbé fáwọn ọmọ yín àwọn ọmọ títí wa náà tí wọ́n á máa ṣe dráìvà lẹ́yìn àwọn ọmọ yín mo ní Ọlọ́run kọ́ pé Ọlọ́run kọ́ sà mo ní kò yẹ kó má rí bẹ́ẹ̀ sà òṣèlú tẹ̀ ń ṣe tẹ́ bá ti rí wípé àgbà ti ń dé ẹ wá fi àkọ́bí yín ẹ wá fi rọ́pò yín sínú pátì ọ̀jẹ̀lú olè tẹ́ wà láti lè máa báyé Yorùbá jẹ́ ẹjọ́ òde sí lọ́wọ́ wọn let us say the reality ẹjọ́ òsì lọ́wọ́ wọn tẹ́nìyàn bá ń tàn mí tí mi bá ti tẹ́ra mi tẹ́nìyàn bá ń parọ́ fún mi tí mi bá ti parọ́ fún ara mi tẹ́nìyàn bá ní kí n wọ̀gbẹ́ tí n bá ti ní mi ò wọ̀gbẹ́ tẹ́nìyàn bá ti ní kí n kó sí kòtò tí n bá ti ní mi ò kó sí kòtò tẹ́nìyàn bá ti ní kí n tiwọ́ bọ náà tí n bá ti ní pé no iná lélẹ́yìn mi ò tiwọ́ bọ náà wọ́n gbẹ́ kòtò lẹ̀ wọ́n ní ká kó sí adẹ̀ ń kó sí the majority of us know that those people call themselves a politician in Yoruba land today olè ni wọ́n ń lọbẹ̀ láti ẹ̀ríṣì ara wọn ni àwa la máa compose orí fún wọn àwa la máa bá bẹ̀rẹ̀ lọ máa bá bẹ̀rẹ̀ ìṣẹ̀rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn o jàgùdà máa ń bá ṣẹ̀rẹ̀ lọ ìṣẹ̀rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn olè máa jálè rẹ lọ àwa iná la máa kéjì ta pé àríre ilé ìrí o ẹgbà wá o àwa aládẹ kọ̀ǹpóòsì orí fún wọn. àlọ́kọ́ lóhùn kígbe máa bá ṣẹ̀rẹ̀ lọ ìṣẹ̀rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn jàgùdà pálí máa bá ṣẹ̀rẹ̀ lọ. The majority of us know pé wọ́n ń lọbẹ̀ láti lọ enrich ara wọn ni. They cannot give us a good government. Number one, the country itself was caused by God Almighty. Àwọn wòlíì yẹn wọ́n mọ̀ pé Nigeria was not in a God agenda. Wọ́n mọ̀ pé Ọlọ́run ò mọ anything nípa Nigeria. Ọlọ́run fọwọ́ lé lọ́wọ́ ẹ̀ ó wo Nigeria ni. This is time for me and you to have our own deliverance. This is time to fight for our freedom. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ padà lẹ́yìn wọn. Ọwọ́ wọn yá sí ibi ṣíṣe. Wọ́n dínà máa yín ní àkàbà táwọn gbàgòkè wọ́n ti ké dànù. The free education, free health, scholarship wọ́n ti ké dànù. Torí pé irúgbìn tá a gbìn sínú Nàìjíríà nìyẹn. Ẹ má gbàgbé pé irúgbìn tá a bá lọ sóko tá a bá gbìn òun ló máa wù jáde. Àti ìgbọ́ nínú ìwé ìtàn rí pé àwọn bàbá wa gbé àgbàdo wọ́n débẹ̀ wọ́n wú iṣu náà. Àti ìgbọ́ nínú ìtàn rí pé àwọn bàbá wa gbé ẹ̀gẹ́ wọ́n débẹ̀ wọ́n wú àgbàdo. No, ohun tí ènìyàn bá ti gbìn òun ló máa wù jáde. Gbogbo ohun tí ẹ̀ ń rí ìpáyí kéke ẹkún òṣì àdánù náà kẹtẹ kí mi ò tó wọlé fi kọ́rọ́ kan ohun tí a gbè sínú Nàìjíríà ni tó ń wù jáde síta. We the Yoruba must reject it, most especially the Yoruba youth. This is time for us to reject Nigeria totally. Ayé ṣì ń bẹ fún wa o. This is time to reject Nigeria totally. This is time to choose good and reject bad.
This is time to say our origin must come alive. Orísun wa gbọ́dọ̀ padà. Tó ń sun tó dára fún wa. Orísun wa tó fún wa lọ́kàn balẹ̀. Orísun wa tó sọ ọmọ tálákà di ẹni tí ń bá ní jókòó láwùjọ. Àkókò rèé o, ẹ̀yin ọ̀dọ́. Please, Yoruba youth, please. The Yoruba youth, please. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà máa gbá yín níkò kẹ́tọ́ mọ̀ pé àdánilóró ní Nàìjíríà. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà máa ká apá yín kan tàbí tó máa gé apá yín kan kẹ́tọ́ mọ̀ pé àdánilóró ní Nàìjíríà. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà máa gbá ẹsẹ̀ yín kẹ́tọ́ mọ̀ wípé ohun rere ò lè jáde nínú Nàìjíríà pé àdánilóró ní Nàìjíríà. Please. Ẹ má dìgbà tí Nàìjíríà bá gba ẹ̀mí yín kẹ́tọ́ mọ̀ pé àdánilóró ní Nàìjíríà. Ẹ má ya àdọ́run mòótọ́ ẹni bá ti kú lọ. Stand up for your right. Stand up for your freedom. The Yoruba youth. Ọlọ́run fi gbogbo jí kí wa láti máa gbégbé ayé rọ̀. Mo sọ lánàá mo ló yẹ kí n wà ní Èkó. Nígbà tí n bá rí epo, mo tẹ̀sọ́ lánàá mo ní epo 80,000 naira. Ẹni tó ń lóru mọ́tò yẹ pé mi pé 80,000 naira sà. Ṣé pé bí epo ṣe wọ́n náà ṣe ń yí kíní náà sùn yẹ pa pé epo tó máa kú mọ́tò yẹ sà tí ò bá ní pé 90,000 naira. Pé ilé tó lọ láàsì sà ńgbà tó ń gbé mọ́tò yẹ dé Èkó ń lọ páàkì síbí kan ni òun bẹ̀rẹ̀ sí fọ̀kadà gbé kó lè rí kéèpo yẹ lè rìn. Tó máa padà bọ̀ bóyá Ìbàdàn ló máa gbé òde ni kó tó lè ra epo mi. A lè gbégbé ayé tó wù wá mọ́ lórí ilẹ̀ bàbá wa. A lè wọṣọ tó wù wá mọ́ lórí ilẹ̀ bàbá wa. A lè rìn bó ṣe wù wá mọ́ lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ a lè sọ̀rọ̀ bó ṣe wù wá mọ́ lórí ilẹ̀ bàbá wa. Ẹ lọ wo orí àwọn ọ̀dọ́ tòní ọmọ 25 years ọmọ 30 years irun funfun ti kún orí ẹ̀. Ọjọ́ orí kọ́ ìpọ́njú àti ìyà tí ń bẹ ní ìgboro ni. Nígbà tí ń bá lo owó epo going to 200,000 naira lórí transport nìkan lórí pé mo fẹ́ fúẹ̀lì epo fúẹ̀lì mọ́tò ṣé Olúwa ò ní jẹun ni. Ìgbé ayé ìnira tí Nàìjíríà kó sí wa lágbádá ká máa yan. It is me and you can reject it. That is why I'm calling ẹ̀yin ọ̀dọ́, most especially àwa tá a wà nílé. Àkókò tó láti gbára wa, àkókò òmìnira wa rèé o. Ẹ má jẹ́ ó fò wá ru. Àwọn àgbààgbà yẹn wọn ò ṣe tán. Mo máa ń sọ dáadáa and thank God majority àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti ń sọ lénìí. Tí àwọn bàbá yẹn bá sọ wípé the youth of today they are the leader of tomorrow. Ẹ̀tàn ni o lórí irọ́. Tó bá ti ń gbọ́ lẹ́nu wọn the youth of today they are the leader of tomorrow. Ẹ̀tàn ni o. Wọ́n ń ba ayé yín jẹ́ ni wọ́n ń gbé yín mọ́ra. Wọ́n mú yín ní gógó ni. Ṣé gógó làwọn ọmọ ìsìn pé wọ́n ṣàgbé bákan. Àwọn àgbà tí ò fẹ́ dìde lórí àga. Àwọn àgbà tí ò fẹ́ kọ́mọdé ó jẹ́. Àwọn àgbà tó jẹ́ wípé tó bá ti rí pé wọ́n ń lọ wọ́n ti ń fi ọmọ wọn dí gẹrẹwu kí àwọn ọmọ wọn kó tún lè máa jẹ gàba lé wa lórí. Àwọn bàbá àtàná wọ́n fi ọwọ́ ọmọ wọn sí ipò òṣèlú. Wọ́n fún àwọn ọmọ tálákà lórí ọ̀fẹ́. Àwọn ọmọ tálákà tó fún lórí ọ̀fẹ́ ní ìgbà yẹn lọ́hùn náà di bàbá ọ̀ràn sí wa lágbádá lénìí. Tí Fúlàní pa wá tí wọn ò rọ́rọ̀ sọ. Ọmọ Yorùbá kàwé tán ọ̀nà dí. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde. Ẹ padà lẹ́yìn àwọn arúgún. This is time for me and you to fight for our freedom. In time like this,
The Yoruba youth must stand up and fight for their own independence. We need it. Káwa náà tẹ̀ lè jí pé God bless the Yoruba land. God bless the Yoruba nation. God bless my own country. Torí pé Olódùmarè dá wa pé ẹni tó ní kọ́kọ́rọ́ ayé fún gbogbo rọ̀ wá lọ́rùn. Ẹni tó ní kọ́kọ́rọ́ ayé ṣohun gbogbo pé nínú ayé wa. Nígbà tí ìran Yorùbá sùn, ọ̀tá wọn wá ó fún èpò ìgbóná, ìdààmú, àṣeìrí, àṣedànù sínú àlìkámọ̀ títí wa ó bá títí wọn lọ. Èpò tó fún sínú ayé wa náà ní Nàìjíríà. Àkókò tó fún lọ́mọdé lágbà lókùnrin lóbìnrin ní ilẹ̀ Yorùbá to reject that ìgbóná àti àdánù àti èpò wọn. Let us reject Nigeria. Àwáyé ẹrú, àwáyé asán, àwáyé àdánù, àwáyé ìgbóná. We the Yoruba, àwáyé ẹkún, bẹ́ẹ̀ la àwáyé òṣè. Nigeria ló kó sí wa lágbádá, ẹja dá padà fún wọn. We must reject that Nigeria. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, àkókò ìṣe dé. Let us defend our land. Let us say no to the Fulani. Lójoojúmọ́ ni tírélà wọn wọlé o. Mo ní tírélà tán máa ti borí ẹ̀yẹ. Ẹ̀yin ẹ máa wò ó. Tó bá tó tàbí kẹtẹ bá tẹ̀lé tírélà yẹn wá rí pé wọ́n igi náà máa fi ń ṣe tàpólì yẹn tí atẹ́gùn máa fi fẹ́ sí wọn lára. Tó bá ti rí pé àwọn èèyàn tí fẹ́ máa wò wọ́n á tún gbọ́wọ́ igi yẹn wálẹ̀. Ẹja jójókòó kájọrò kí lè àwọn ará bíbá yẹn kó àwọn ọmọ wọn tí wọ́n rọ̀ṣẹ̀ àwọn ọmọ wọn sí ọ̀dọ̀ wa fún. It is because they have mission to perish the Yoruba land. It is you, ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ ni wá lè sáré, ẹja sáré yẹ ká fi gba òmìnira wa. Ẹja sáré yẹ ká fi ní ìfọ̀kànbalẹ̀. Ẹja sáré yẹ kí a fi gba ohun tí àwọn ẹni bí gbàdá lọ́wọ́ àwọn bàbá wa ká fi gbà padà. The great Yoruba youth, the great Yoruba youth, the great Yoruba youth. This is time to stand up and fight for our freedom. God bless you. The Fulanis are hiding under Islam. They are confusing our people, especially the Hausas. They are confusing our people. All the imams in Nigeria, especially the northern part of Nigeria, all of them are Fulanis. They are confusing our people because they don't want us to think for ourselves. They always want us, anything they tell us, whether good or bad, we should just follow them. This thing, it has to come to an end. Gaskiya. So Hausa people, please and please, my people, you people you have to differentiate between religion and culture and language. We have to differentiate that because we mix everything together. We mix Islam, we mix everything, we mix religion, not matter of Islam, because they even put hate on us. Anybody that is not Muslim, we should not like him, especially the people that are Christian or any religion that are Hausas. They call us Maguzawa, non-religionists, and it's a lie. Just it's a propaganda because they want to rule us every day. We are like a slave to them. It's not that enough. Now they are killing our people each and every day. They are killing our people each and every day. And their people are not talking. Minister, everything has to do with politics. They are the one. Katsina is Hausa land. The people that are doing governor, like the one I know since I grew up, all of them are Fulanis. The 4 governors are Fulanis. Why? Kano is only one Hausa. All of them are Fulani. Even vice governor is